gbese laye mi o. Ṣé ẹni tó ń ṣiṣẹ́ mi báyìí ti bẹ̀rẹ̀ iṣẹ́ kó tó jóná? Irú nǹkan báyìí ṣẹlẹ̀ láti jẹta ẹ̀ẹ́dẹ̀ sọ fún mi gà tún so. Ṣé ẹ máa dúró owó tí mo ti wéètì láti jẹta yẹn tí mo ti ná dànù láìfi ṣe nǹkan kan ṣá.